So ibi ti mo ti kuro ni pe won gbe tira yen lo Islam fi Nigeria lo si Ramita e ba mi te tira yi ko le kari dan ba kuku te majana ni won ti e ma ha laba la ba ni pe afi ki baba lo yo oro se wa mada ti ya ni se Abdul Qadir oro ni sufi ti won ko sibe kan lo yo kuro tawon to le gba te ti won ba ti le yo kuro e pe oro awon ni bidia yi le fi sibe eh kini ka awon ni te baba ba e ba gbe baba gba lo won won wa la won lo si fast níbi kábàrí iṣẹ́ amẹ́dà ti já ní àwọn wá ṣàdúà fún àwọn èèyàn náà fi láńdẹ̀ àwọn wá ṣàdúà fún làwá ní pé tó bá já sí pé lóòótọ́ wòlíì ọlọ́run ni ọ́ táwọn kọ orúkọ rẹ táwọn sọ̀rọ̀ ń pa rẹ sínú tíra yìí táwọn kan wá ní pé káwọn lọ yọ kúrò káwọn ṣe kí ní àwọn kọ́lọ́hún kó wọlá kàrámọ̀ tó wà fún ẹ àti tíra yìí kí kankan má balaye ìyẹn ni pé kó kárí ayé títíra mi tó jọrú ẹ kó má lè pàbà títíra ẹ ìsìláàmì nàìjíríà ìwà ló wá gbajúmọ̀ gẹ́ẹ́ tí gbogbo èèyàn fi wá ní gbogbo ayé tí wọ́n fi mọ bàbá kẹ́ fi mọ wípé bàbá pẹ̀lú wọn pẹ̀lú àwọn àfáà wọn àtàwọn eléyìí ń jọ wọn dé bàbá pẹ̀lú àwọn àfáà wọn wọn wà on the same page bó tilẹ̀ ń kó mọ́ náà làwọn ọmọ tó dé yìí làwọn fi ń ròyìn pé akọ́bà kan so tó wà fáwọn tí dáwà àwọn òfin lè nàjà ní sẹ́wà adam àti markazi inshallah kò sí ní nàjà àwa náà wà kó gùn tì í pẹ̀lú ògùn ọlọ́run so ẹni tí ò mọ bàbá ni ó máa sọ pé bàbá pẹ̀lú wọn